Amen. How long to go? You need a job. You know, Tabasco, Mamma, Lava, or in Italian. Okay.
kéyìn àti ìbùkún fún orúkọ rẹ ọ̀gá ọ̀gbọ́ jùlọ fún ìgbésí ayé màmá wa olóògbé ẹfún ṣọlá ẹfún bàjò ṣọ́bọ̀ ẹtí òfìtìpẹ̀ lọ sí ọ̀dọ̀ ara rẹ kó nínú ayé ẹ̀ṣẹ̀ yìí adúpẹ́pẹ́ ṣe iṣẹ́ nígbà tí í ṣe ọ̀sán nínú ìjọ rẹ nínú ìlú àti láàrin ẹbí jọ bàbá olódùmarè májèlé ọgbà ìṣẹlẹ ìwò tí ó ti ṣe lóde ayé yìí tí ó ti dárí gbogbo àṣẹ tì í kó àwọn pẹ̀lú láti máa fi ohun wá sí ọgbọ́n káà pẹ̀lú bá lè jẹ́ ẹ̀jọ́ gbà nígbàdúrà ayé wa tóbi jésù kristi olúwa àti olùbàdà wa bàbá rere ṣe àtìlẹyìn fún àwọn ọmọ àti àwọn ẹbí olóògbé ẹkún ṣọlá ẹkún pàdé ṣọbọ láti ṣe lọ olùbàdà ẹwọ ṣe akọrọgbọ lóòótọ gbogbo àwọn tí ó ṣe ẹyìnlé wọn lákòókò yìí ní orúkọ jésù kristi olúwa àti olùbàdà wa bàbá mímọ ẹlẹ́dọ̀rọ̀ wọn ayé àwa képe ọ gbogbo àwọn tí yíyé ti òkèlè wá sí ìlú ìlú èkó pàápàá ní sùúrù lélẹ láti wá bá wa ṣe ìsìn kẹyìn fún màmá wa ẹkún ṣọlá ẹkún bàjẹ́ ṣọ́bọ̀ àwa bẹ ọ pé kí o nípa àlọ́wọ́ mọ́ lẹ́yìn bẹ́ẹ̀ ni kó pa àbọ̀ àlọ́wọ́ mọ́ yọmọ kúrò nínú gbogbo ewu tí máa ń dààmú àwọn arìnrìnàjò tó ti wọlé ìdẹ́jọ ọmọ lẹ́yìn àrìnàkò ní tó ṣe ti wọn lórúkọ jésù olúwa wa. àṣewà ń bẹ̀ ọ́ pé kí o jẹ́ kí ọjọ́ wa dalẹ̀ jẹ́ kí a gbó kí a tọ́ kí ara tẹ̀wá lájú ayé wa já kí a sì lè sin àwọn ọmọ adébí tí kò ní bà wọ́n lóde ayé yìí adújẹ́ ìbẹ̀rẹ̀ lọ́jọ́ ọgbó ṣe wọ̀nyí fún wa torí jésù kristi olùràpadà wa gbogbo alájọka àdúrà tí ó kẹ́yìn yìí àwọn ìjọba sọ pé dúró tì wá olúwa lórúkọ ènìyàn ayé yìí títí òru wa yóò fi wọ̀ tí alẹ́ wa yóò sì lẹ́ tí làgìlú yóò dópin tí jìnnìjìnnì ayé yóò dópin tíṣẹ́ wa yóò wá sí lẹ́yìn náà olúwa láàánú rẹ̀ fún wa ní ibùgbé ìdára ìsinmi àtàtà ní ìkẹyìn pàṣẹ jésù kristi olúwa wa àmì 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 ní orúkọ jésù. Praise the Lord. Àlàyé ọkọ̀ kí alleluia. Ó dá mi lójú pé kò sí ẹni tó gbójú tó gbóyà tó bẹ́ẹ̀. Ó máa kí kábíyèsí lórí ìjókòó. Wọ́n bá tó ti gbogbo ọba rẹ̀. Kí alleluia. Ẹ jẹ́ ká yin Jésù lógo. Ní báyìí, a fẹ́ gba owó ìkọ́lé ẹjẹ́ àjókòó. À ń pẹ àwọn ọmọ màmá méjèèjì kí wọ́n máa bọ̀ níwájú bí ẹnìkan bá wà dúró sí ọ.
ọlọ́run yìí lágbára jésù kristi ẹ̀yọ́ ọmọ ẹ̀wọ̀n ránṣẹ́ ìkú nínú ẹbí yìí ẹ̀wọ̀n kì í fipọ̀jú lọ́jọ́ ayé yìí orí yóò lè burú ìṣẹ̀dá yóò lè gbàbọ̀dù ipá púpọ̀ lè bó ìmọ́lẹ̀ agbára yóò lè ka yín gba àwọn tí wọ́n wá láti wá bá yín ṣe ayẹyẹ ẹtú tí gbọ́jọ́ kúrò níyà lọ́dọ̀ yín olúwa fẹ́ yóò lè yẹ yín ọkọ̀ yẹn á balẹ̀ lọ ọlọ́run lódùmarè ìjọ èyí tí a ṣètò láti kówó yìí jọ fún ìjọ yẹn yóò tẹ̀síwájú jẹ́kíjọ yìí máa ń dé sọ́wọ́ jẹ́kó máa ń dé sọ́wọ́ jẹ́kó máa ń dé sàlàáfíà ìbùkún látòkè olúwa ọlọ́run lódùmarè ẹfi bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa ọ̀ ẹni nínú ẹ̀ fi ta wa lọ rẹ àti ìbùkún ọlọ́run lódùmarè ti bàbá ẹlẹ́dàá ọmọ olùrà padà ẹni kò bùtùnú kristi níbi iṣẹ́ yín kristi lẹ́nu òwò yín kristi nínú àdáwó yín ẹ̀wọ́n ni yóò máa yọrí sí rere jésù olúwa wa. Ladies in Goodman Society, and God will help you. All of our faces are equal and we're going to look for Jesus. And she is a general partner for Jesus. Oh, go for one thing we have a lot of people to prepare. We have a machine to prepare every year. I want more.
ẹbí ṣubọ àti ẹbí ọwọ ajé. Ọmọ wa dúpẹ́ ọwọ́ ẹ̀yà ọlọ́run pípé ọmọ ènìyàn máa wà. Púpọ̀ ọrẹ ọ̀fẹ́ ẹ fáwọn bí yìí. Màá gbé ìgbà yín tó ní ìtumọ̀ ní ọwọ́ rẹ̀ sì ti pè ọrọ̀ sọ́dọ̀ ara yín. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti pè lálùbí àmì ẹ̀rọ àdáyé jù wá. Iṣẹ́ rere tó ti ṣe lóde ayé ẹ̀yìn tẹ̀ ní ìfowó àgbàjọ yìí. Bàbá lápá fún gbogbo ẹ̀yìn ọmọ. Ìyàwó yìí jẹ oṣù yìí tayé. Ta bá ní ẹ̀ka sábẹ́ ọ̀bẹ̀rẹ̀ tó sọ pé lẹ́yìn tí ní màmá wọn ti lọ ẹ̀jẹ̀ ká mọ owó ń lọ agbára Jésù Kristì òun ayé máa ṣàfọ yìí. Wọ́n ayé máa ṣe àṣíwòrè àṣíwòrè tí wọ́n ayé lọ. Ẹ máa rí ṣe ọ̀ ọ̀rọ̀ yá ń balẹ̀ ọ̀rọ̀ máa ń là fún yín. Ògùn yẹn máa bú yọ, olóògùn yẹn máa bú yọ, olóògùn yẹn máa bú yọ. Agbára Jésù Kristì àtẹ̀yìnbọ̀ òkú màmá wa yìí amúrewá báyé. Ẹ ò lè ti ká àbá ọ̀bẹ lọ, ó lẹ́ẹ̀ lè ti ká àbá ọ̀bẹ lọ. Agbára Jésù tó fi ọjọ́ kó ìyá lọ́dọ̀ yìí. Ìgbà lágbára ìfọ̀kọ̀ alẹ́ ẹ̀jẹ̀ yìí. Mo àfọ̀jọ́ mi yẹn, mo àfọ̀jọ́ mi yẹn, mo àfọ̀jọ́ mi yẹn. Èmi ọmọ ìlú bàbá yín pé gbogbo ìjọ ọlọ́run gbogbo ẹbí àti ẹgbẹ́ tí màmá fi sílẹ̀ gbogbo alágbàlẹ̀ látẹ̀gbẹ́ ẹgbẹ́ yìí ẹgbẹ́ yìí àtẹ̀síwájú ẹgbẹ́ yìí àtẹ̀síwájú àti ọlọ́run ìlú bàbá yín pé ìjọ ọlọ́run ìlú àtẹ̀síwájú ìmọ̀ ọlọ́run ìlú bàbá yín pé wọ́n ká bá fẹ́ kọ̀ọ̀kan yín wọ ọlọ́run bàbá lọ́wọ́ ògùn bí sí yóò máa bí sí fún yín. Ẹ ò ní ṣàìsàn, ẹ ò ní kó òkú. Ipá ọ̀pọ̀ lè kó ìmọ́lẹ̀ gbára yóò ní káyọ. Ẹ lọ́ máa mú ọ̀rẹ́ ọṣọ rere kó mọ̀ yẹ kó balẹ̀. Àbẹ̀ bẹ́sí ọgbọ́n lọ́wọ́ ti rí ọ̀pọ̀ ìjọ lọ́wọ́ lè kí ti wọ́n ọ̀pẹ̀ ẹ̀rọ ti rí wọn jí lọ. Àṣìwé máàlì ìgbọ́nfẹ́ ọ̀dọ́ ti wá ní àmàṣẹ́wọ́ ọ̀dọ́ ìgbẹ́sán lọ́wọ́ ní ọ̀pọ̀ ojú lọ́wọ́ ní wọ́yí lọ́wọ́ ní àrẹ́sọ láì ní àmàṣẹ́wọ́ jíjẹ àti bẹ́sán lọ́wọ́ máa ti rí fàdà the son and the holy spirit continue to be the network of you now and forevermore. Amen.
wa. Bí o sọ pé ẹni bá dé ọgọ́dọ̀ ńlá yé yìí, ẹ ò bá sì kú lọ tọ́jú ọkọ̀ ìṣẹ́ lọ. A ti gbé àṣẹ rẹ̀, ọkọ̀ ní wọ́n lè káwá kọ̀ pé wa. Bàbá àwọn ọmọ mi bá jù rẹ̀, wọ́n rí ayọ̀ pé wọ́n pè é màmá wọn ni. Wọ́n tọ́jú màmá wọn lórí lára ìyí ọmọ tọ́jú rẹ̀ náà. Ẹni kọ́ ní ọlọ́jọ́ lọ. Ẹgbẹ̀rún òkè kẹ́yà yé fún yí. Ẹgbẹ̀rún padà tọrọ jẹ. Ẹgbẹ̀rún padà tọrọ ọmọ. Adára fún yí. Ẹgbẹ̀rún àfisà. Ilé òde ilé yí. Ọ̀kùnrin náà ni. Ẹgbẹ̀rún máa dọ̀ọ́lé. Ẹgbẹ̀rún máa bọ̀ọ́lé. Ojú kò lè lé yí. Ó padà bẹ́ẹ̀ ní mama yín lórúkọ Jésù ọ̀dọ́ àgbẹ̀ yín lè ṣe. Ayọ̀dọ́ á sọ àlọ́ fún yí wá. Ẹgbẹ́ mama yín ló gba yé wọn ọmọ atọ́jú yìí náà. Ó jọ máa yín lọ fún yín jẹ. Bẹ́ẹ̀ ló ayé fún yín. Ó gba ọmọ yín náà. Wọ́n yí lè tọ́ wá jẹ́ yín sí pílà. Ẹ kó lè ṣe ìjọba yín kó ọ̀dọ́ àgbẹ̀ ẹ̀ kọjọ́ lọ́jọ́ lọ. Ẹ̀jẹ̀ ti jọjọ ó jọ kò lè kó lẹnu yín. Ẹ̀jẹ̀ ìsọ̀tàbọ̀ ọlọ́run ó jọ máa yín lọ fún yín jẹ. Àwọn àgbàdo ẹ̀yìn wọ̀ ní síwájú. Ọdún máa parí lọ kò ní ju ọ̀mẹ́rù lọ. Tọmọtọ kò ní ju ọ̀mẹ́rù lọ. Nípa lọ bí ìkóra kọ́kọ́ fún àjọ máa bá wọn kọ́ ni. Níbẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí orí àwáyé ẹ̀jọ́ máa bá wọn kọ́ ni. Bẹ́ẹ̀ ló máa rí gba láti ọ̀run. Ìlú òpinà ayẹyẹ ní òfin lọ́ba ọ̀ṣẹ́. Lẹ́ẹ̀ṣọ́ ṣe ni Jésù àgbára wa. Ẹ máa lọ dé àlàáfíà. A lè lọ lọ́kọ́ àkọ́kọ́ ìkọ̀kọ́ wa láti sí ìlọ àti sí láéláé. Praise the Lord. Praise the living Jesus. At one time, the family of our late mother, Madam Efong Bible, Jubal. The kids have been wonderful. They've done something for the level of the church. It's the church to commemorate Mama's burial today. And on behalf of the trustees of the church, the clergy and the pastor, as we say, big thank you to you. Thank you. Praise the Lord. Nígbà tá a máa bẹ̀rẹ̀ àdéhùn wa láàrin nínú sì yìí, we started 10 minutes past due and this is 11:40. So after mo gbogbo wá sí ìparí. Sister Kemi àti Sister Adéhùn Adéhùn Adébáyé lọ Sunday, a ò fẹ́ dára dúró àti gbogbo ẹbí ṣòwò àti ẹbí owó ajé. À ń retí fún ètò ìjáde òkú. Ní ọjọ́ sọ pé ká gbé òkú ká lọ sí òkú ká padà wá bẹ̀rẹ̀ jágbó lé ẹbí yìí ní ọjọ́ Sunday ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo fẹ́ fi àkókò yìí kẹ́kẹ́ lọ́jọ́ kò fẹ́ pé Chairman Harvest Committee wọ́n máa fi ní Family Harvest Terminal. So wọ́n á fi ní Family Harvest Terminal. Ìyẹn lè máa fi owó sí tẹ máa mú wá fi ṣe ìdúpẹ́ ní ọjọ́ Sunday. The Chairman of the Harvest Committee can you please come forward? Oh,